play ó dàbọ̀ bá mi kí àmì ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yómi gbámúgbámú jigijigi gbámúgbámú jigijigi mo ré mọ̀lágége ajáwéwù owó sọ owó bàtà ẹsẹ̀ kan gbámúgbámú jigijigi gbámúgbámú jigijigi aeroplane ó dàbọ̀ bá mi kí àmì ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yómi gbámúgbámú jigijigi gbámúgbámú jigijigi. bros àǹtí ẹ lójú tì níta gbangba tó bá yín ilẹ̀ tó yẹn ni ó ga fún yín gan o kí ẹ ní 500 naira ẹ lè fi gbá yàrá ẹ kúrò lórí ilẹ̀ bàbá mi jàre ilé àwọlẹ́wà yìí ẹ má balẹ̀ jẹ́. ẹ ṣàfẹ́ báàlù ìjẹsà wọ́n sọ̀rọ̀ ayé di 1 naira ẹdún tí wọ́n ń léra yín lẹ́yìn títí nsìn ẹ lè ba nàìjíríà jẹsẹ̀ ẹ má yẹ kí padà bá yín bíbá yìí o tí bá bá yín bíbá yìí pẹ́rẹ́ ajá ni màá kó wa máa bá yín sùn wọ́n sọ̀rọ̀ àwọn dájá wọ́n léra àwọn mú kiri lẹ́gbẹ̀ẹ́ jì shit man. aeroplane ó dàbọ̀ bá mi kí àmì ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yómi. ìwà ajá ò lélẹ̀ wọ́n bóyá dọ̀tí ló dàbí nàkì ìwà ajá yóò gbọ́dọ̀ máa wá sádùúgbò wa o. kó mi báyìí kó mi wọ́n ládé ẹgbàá mi o mo kọjá yẹmi o ajá mú mi lé o ẹ má yẹ kó gé mi jẹ o kó sọ mi dìdì gbólúgi o. èmi fúnra mi mo sọ oúnjẹ jù jọjọ wọn kó mi jẹ jù nígboro lẹ́nìwíẹ̀ ní ẹnì kan náà ọ̀hún tó bẹ̀ mi díẹ̀ tó lè sọ oúnjẹ tó mi mo sọ oúnjẹ yẹ́bí bọ̀dì lọ mo sọ oúnjẹ gan mo máa fọ oúnjẹ parọ́ ni mo ní fọ oúnjẹ wí ní Amẹ́ríkà ni kódà mo fi oúnjẹ wọ́n ìtọ́pẹ́ ní mọ́ríàm àwọn máa lówó mo fọ oúnjẹ wí ni ẹ̀ ó ní oúnjẹ ní mo tìlá tán ó gbàbẹ̀ straight ni kò sẹ́ni ó ní oúnjẹ mi tí ó gbàbẹ̀ wọ́n tó kò wá láìkẹ́ bí òun oúnjẹ sè kọ́kọ́ balẹ̀ máa bọ̀ ó ti sóríire máa kọ́ bọ́yẹ sọ oúnjẹ. ẹ ti wẹ́lẹ́ tí mo tún ṣe yìí ṣe bó yàtọ̀ ẹ ti yìí rí èmi náà pè ní action boy ọmọ èkó tó ní láìfà. ó yá oníkàlùkù wa tọ̀ wò ó ti ṣe oúnjẹ tán. kílókọ̀ tí mo fẹ́ padà fún yín sí ẹ máa wò mí o ẹ̀wọ̀n ọmọ tá à ń náwó lé lórí tó tún jalè tàráyé bá gbà mú ojú rẹ̀ ajá akígbe olè ẹ̀wá wo olè màmá yín bàbá ẹ̀ wí tó ló ń ṣàgídí ojú rẹ̀ ajá ẹ̀wá wo olè o. èmi Rájí ti dé títí mo máa kọrin tí mo ti kọrin fún Wàsíù gbogbo orin ni mo máa kọ mo lè kọ fújì mo lè kọ hip hop mo lè kọ àpàlà mo lè kọ reggae kò sí tó tì mí mọ́jọ́ mo ń jọ́ lata mo ń jọ́ lingo mo tún jó àlóto àníkò orí pọ́npádùn mi gan ni iṣẹ́ wo ṣe o ó kó mi jẹ jù túmọ̀ o. mo kún ẹjẹ wọn náà tún gbà ó dá mi lóhùn ṣá ojú kan máa ń tì mí ni wọ́n ti jú wọ́n ní kó jẹ jù ojú máa ń tì mí. Ṣànkó ọpọlọ ẹ pọ̀ wẹ́ ó máa ti kó jẹ lóòótọ́. òun nìyẹn ó yẹ ká lọ gbé. ẹ lè rí mi mú ẹ lọ lè pa ẹ fi mí sílẹ̀ ẹ lè rí mi mú. yé wọ́n ti mú mi o ẹ gbà mí o tó sára rò ní àbẹ̀wò làwọn tó ń wá kiri ẹ jẹ́ kí n bolo fẹ́ mi ẹ má mú mi lọ jẹ́ kí n bolo kọ́ mi ló wà lọ́nkọ́ yẹn ọkọ mi ni mo wọ̀ lọ́nkọ́ yẹn fine boy ẹ jọ jẹ́ kí n bolo kọ́ mi ṣọ́ mi má mú mi lọ sexy boy handsome boy mi ìtẹ̀lé yín mi lè fọkọ mi sílẹ̀ mi lọ sẹ́ni wúyẹ. Rájí àṣewèrè tó sálárò àṣehùn tiẹ̀ ló fẹ́ràn ẹ ó ti dọ́kọ́ wéré o. tèmi kọ́lá kọ̀ọ̀kọ́ èèyàn náà ló fẹ́ wẹ̀lẹ̀ ìyẹn náà nice ó make friends gan. àwọn wèrè ìlú ti ń bọ̀ ṣá ẹgbẹ́ mi náà mi báyìí ọmọ wọn ti máa dá. káàbọ̀ ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ kí ni mo lè ṣe fún yín. ìwọ gangan ni mi fẹ́. èmi àbí o ṣé pé kí n wá. màá gbọ́ bọ́ọ̀dẹ̀ iṣá ó tún béèrè pé ṣé kó ń wá ikú apá yàláyà ẹ̀.
ó dá mo ti gbọ́ àbò abáni ti yín ẹ̀yẹ́ kọ́ lọ yọjú ọ̀rọ̀ ẹ̀dá business mi rú náà màá lọ fún bàbá yín rí wa wọn fowó tọ́ yín ni apárí yín ni ó yá wèrè rí owó ebi yẹn lẹ́ bàjẹ́ ayé yìí máa dàrú ni èyí báwo ẹ̀mí yóò gbé ṣẹ́tú bẹ́ẹ̀ ẹ̀ṣẹ́ àbàmì gbogbo lọ ẹ̀ṣẹ́ àbàmì ẹ̀rú gbà ẹ̀yin ò ṣe dúró ẹ̀yin ẹ̀ tó bẹ́ẹ̀ rí. owó mi yé mo ti lọ fọwọ́ gba lẹ́yìn iṣẹ́ ọwọ́ yẹn ní dùn mí náà yé pẹ̀lẹ́ ó ní gbẹ́mí lẹ́sẹ̀ lẹ́yìn ó ní fẹ́ yọ mí lẹ́yìn náà àjọ sọ pé kó lè tó yẹn náà má bínú máa fẹ́ lówó sí ma. òye àgbẹ̀ owó ẹ ìwọ náà gbé léyìí owó tiẹ̀ lé léyìí torí iṣẹ́ lẹ ṣe mo yìn yẹn mo kọ́ sára sí ẹ gbìyànjú má bínú ṣe gbọ́ ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe gan ọpọlọpọ yín ẹ ṣe yàn ní ẹ ti gbìyànjú ẹ ti gbowó yín. owó tó ń fún wọn lójoojúmọ́ yìí ọkọ̀ ń wéèsì owó ni o. kò sí kan tí mo lè ṣe ìgbà tí mi ò lè jà nǹkan kí wọ́n ní wọ́n fẹ́ ṣe. ọmọ àlè ní gbogbo wọn jàre ẹ̀wọ̀n ò bà mí tí mo ti lọ kọ́kàn fún máa pa gbogbo wọn dànù pẹ̀lú kan fún ni. ọ̀gá oníkan fún ẹ ṣe má kò mí sí wàhálà mo yàn dá kan fún yín. ọ̀gá wa a ti gbáradì láti máa lọ. ẹ lè máa lọ àti yọ̀ǹda yín láti máa lọ báyìí. ẹ ṣé. ọmọ kékeré yìí àwọn àgbà ìbàdàn wà ní láti 20 years ago wọn ò mú wa ìwọ ló wà fún ìwọ ló fẹ́ lọ àgbà kájà rù ní o ní lọ́bì kọ́kọ́ a ò ní tẹ̀ láyè kó lọ sẹ́ni ìwé bí lọ́ba apá ẹ̀ sí. ẹ ń ṣe ó ní ìgbà ló ń pa àpawò ẹ lè ní mímú bẹ́ẹ̀ pọ̀ jù báyìí lọ ẹ lè dí mi lọ́wọ́ abẹ́rẹ́ á lọ kọ́nà kò tó dí. Ebi kọ́ ọmọ ní ẹ̀yìn lẹ́ni ṣọ́ọ̀kẹ́sì yóò kéré òde mẹ́mi máa dá padà fún yín ẹ máa jù wá ẹ máa dá padà fún yín ẹ máa fọ́ yín gbé ẹ̀yìn lẹ́ni tẹ̀ ẹ máa fọ́ yín gbé ni ó ṣe tẹ̀mí sí mi. Gbogbo sọ́ọ̀dù yín kọ́ ni mo ti gbà lọ́wọ́ yín yẹn. Mo lè fi páyín bẹ́ẹ̀ wà yẹn. Ó yẹ gbà! Ẹ̀rù bá wọn. Àná mi yóò lè sẹ̀. Ẹ kéré. Ẹ tí ń lẹ́nu lẹ́sìn àbí? Ẹ tún ti ń ṣàgídí. Ókè, màá dára fún yàrá yín. Ẹ bá mi bẹ̀. Sọ́ọ̀tì mi ṣá kí ni mo fẹ́ fi sọ́ọ̀tì bá ọjà fún kí ẹ lọ mi jàre jájọ́ wọn ni àwọn lè lè ṣe ó yá ẹ ṣọ́ fúlọ́ọ̀kù gbẹ̀ṣẹ́ lè wò báwo ló yẹ kí lára yín tó bá yín lára ọbẹ̀ mú mi ṣá ọgbẹ́ mi ṣubú ókè àgbọ̀tọ̀ fẹ́yìn mi lọ ní agbára ló lọ mú wa agbára mi dà ókè ó ti máa ṣe wí. Àwọn mi bá àwọn méjì. Kò ràn àwọn ilé ìjà. Iṣẹ́ ló ṣe, mo ti àṣírí ìjà náà. Àwọn mi tún bá àwọn ilé. Ìbọ̀lá sí àwọn ilé wà o. Ókè. Inú ṣòkòtò wọn ni màdé fàyàǹsì. Àwọn mi bá wọn. Iṣẹ́ ló ṣe ó ti gbìyànjú oríwá mú.
ìwọ òun fẹ́ lọ rèé ṣàṣojú wa ń lu èkó ní níjọ́ lọ tí ìdí wọn fún Abíọ́lá mú jọ́ kìíní àná ní fún ọmú ní ara sí ní fún ọmú yọ̀ọ́yọ̀ lẹ́nu ní ìsìn dára fún ọ gbà bọ́ bá ara ní mí. bàbá yìí ò mọ̀ pé gbogbo ohun tó ń sọ ni mò ń gbọ́ o èmi tó jẹ́ ń pé ọkàn mi ríran kó tó lọ pé máa dára fún mi èmi gan padà wọ̀nyí sínsìn ẹ̀rọ abáyàyà já. ìwọ nìkan lọ́rùn bọ́ lára lọ́wọ́ àti ọmọ náà pa lójú ara ẹnu àbí ó yá tún gbà yín náà wò yìí tọ́ ọdún tún kéré o ẹ̀yin àjànú o ẹ gbé aṣọ yìí ẹ lọ wé mọ́ lọ́rùn bí òkú ẹ fún pa dán yín tó bá di kú a máa ń dé pa ni ó yẹ lọ rè é dé pa ẹ dé ẹ fún ẹ dé ẹ fún ẹ dé ẹ fún ó máa fún ọ lọ bẹ́ẹ̀ ó máa fún ọ lọ bẹ́ẹ̀ ó máa fún ọ báwọn ó fún ẹ lọ́rùn dán yín. irọ́ mo tátù ìgbẹ́ràn pa ni kò kí pàwo fún tó ṣe yìí màá sún ẹrù wá jóná gúdúgúdú sínsìn ẹjọ́ láti orun kanlẹ̀. yé wọ́n kú ẹgbà mi ò ará àdúgbò ẹ máa bọ̀ iná o iná o yé omi omi omi. omi o omi ọ̀ṣun o. kí ni ṣe bẹ́ẹ̀ máa dákun dárí kìí ọmọdé ní ṣe mí ní ṣe báwọn máa dákun sánú mi ní ṣe báwọn máa. mo bójú di ọ́ ní ìmọ̀pọ̀bìnrin náà ní obìnrin yẹn ní yá wa wọ́n ní yá mi ṣàánú mi má bínú ní ṣe báwọn máa ṣàánú mi. dákun mọ́ di yọ̀ǹda dákun ọ lè máa lọ àyè gbà ọ́. láyé ẹ má tún fojú di obìnrin mọ́ láéláé ó gbọ́. gbogbo ọ̀nà ìṣe wa dúdú báyìí ṣé ìṣèpọ̀ ti jẹ́ páńpẹ́lẹ́ fún mi gbogbo ọ̀gbìn ti fura o. ewọ́ náà tàbá dálẹ̀ jẹ ẹ̀kúnukú ẹ̀yẹ mi lọ kí n sùn tàbá ní amẹ́nì ọ̀làlà máa mú tó bá tọ̀là ojú pọ̀là ẹnu màtúmàtú lẹ́tẹ̀ fi pẹ̀kọ́ ojú ọ̀nà àánú ojú nígbà ó jẹ́ ká tọ́ ọ́ bójú ẹ̀rọ èjò ni ò jẹ́ ká tọ́ ọmọ sílẹ̀kì mọ́lẹ̀ kẹ̀síbá mi ò gbọ́dọ̀ lọ. ìwọ níbo lọ ń lọ ọ lè kọjá nìyí o irọ́ lọ pa bọ́ bá fẹ́ lọ mí fojú ẹ̀rí mọ̀ bọ́ lọ bí kankan àbọ̀ ti lọ ni. Ìjẹmọ lásán àti iṣẹ́ nítorí ẹja gbàlagbà ni ohun tí màá ṣe fún yín ara yín àpò ẹgbà ọwọ́ yín yẹn èmi lẹ máa fi gbé ẹ máa fi yí mi kiri náà ni ẹ̀yin kẹ ẹ wú mi lẹ́jẹ̀ ẹ máa yí mi kiri ẹ máa ṣiṣẹ́ fún mi náà ni àṣẹ ẹkẹlẹ ẹkẹrẹ ẹkútú ẹ lájẹsára kankan ẹ lóògùn àrìnyà ẹ lọ ń jayán ẹ ti bì dànù báyìí o. àgọ́ lọ́bì kọ́kọ́ ní ìjà máa pẹ́ sí rí. Ajẹ́jẹ́ kù wọ́n lójú dúdú bí bàbá tùwé àgbà mi bẹ̀ àwọn tó tú ẹ lọ́kọ́ ṣe sí. Àgbà yẹn jẹ́ fún ẹ, àtọ̀ yẹn di bẹ̀bẹ̀, àtọ̀ jíjà sí mọ́ olú ikú wa. Wọ́n tún àbójú fẹ́ sí, mo wà lé fún ẹni o, tó bá yẹ fẹ́ máa béèrè. Orí tèmi náà ti wá yí sí ẹ lọ́rùn bí mo ṣe wà yí o. Orí mi yí sí ẹ lọ́rùn báyìí wá yí pé mo jẹ́ lẹ́dùtù. Ilé gbọ́dọ̀ mú mi, mo ti bálẹ̀ mu, ó yẹ gbé mi bò. Òkúta bá sọ mọ́ pẹ́ báyìí, òun lọ pẹ́ ń sọ mẹ́rin, ayé kéré tó yìí, àbáyé mú ẹ lẹ́nu, ayé kò mọ̀ wípé ẹni tá a bá fi san ara ẹ̀ dé láéláé kó lè sùn. Òkúta mú dání yẹn o, mo sọ́dọ̀ wà láǹtakùn pẹ́lẹ́ nì,
kó fúyẹ́ lọ́wọ́ ẹ kó dẹ̀ máa fún ẹ pa àní kó máa fún ẹ pa àní kó máa fún ẹ pa. orúkọ àbòsùn ẹni tá a bá fokùn aláǹtakùn dè kó tó bọ́nú ẹ̀ ó tí ẹ lè bọ́nú ẹ̀. àwọn ọmọ méjì yá afẹ́ kókó ọ̀ yìí wọ́n dára lójú ni wọ́n dára lójú tàdá wọ́n ti fojú winá àìmọye kódà wọ́n wọnú gbóòórù mọ́lẹ̀ wọ́n sàn jáde bẹ́ gbó àrèmọ́bọ̀ kódà wọ́n wọ bẹ́ wọ́n ti padà á ni. tó dáwà bí báyìí ó ṣá àwọn fine fine ladies fine fine small small big babies àbóògì gbogbo wọn ni ayé tí òkú má dùn jẹ gan o. àwọn ọmọ dáadáa àwọn ọmọ tó dùn àwọn ọmọ tó ṣan. ó tún wá dúró wájú mi ní sá àwọn ọmọ yẹn wò ó tún tọ́ sí mi lójú ní sá ètò àná ló ń wí bóyá kò tiẹ̀ fọ́n láwọ̀ ẹ̀kọ́ tó kúrò lé. ọgbọ́n òní máa dá o jẹ́ ń dọ́gbọ́n jí bèbí mo ti gbé ìyá ìdìbò rà. mo ti wá di obìnrin báyìí mi náà ti dàbí obìnrin jẹ́ lọ kó sí wọn láàrin kí máa bá wọn ṣeré kéré kí máa kí sí wọn lẹ́yìn kọ̀ọ̀kan kọ́ lè mọ bóyá ń lọ wọn á rò pé obìnrin lèmi náà lò. mo rí lè ṣe o jẹ́ lọ báyà àgbàlagbà ẹ gbà fún mi náà ẹ jẹ́ kí fi náà. sóbì ìdẹ̀ni wọ́n ṣá àbọ̀kọ́ ń tẹ́mọ́ fún wọn ni. ìyá ìtumí láti rí o ilé ẹ̀mọ́ bá mi o yẹn ń tètè ká ọwọ́ tó bá mi. ẹ gbà mí o ẹ ṣàánú mi o a máa fún ẹ òye lọ́bi kankan. ẹ má pọ́ ọmọdé oníyà ẹ ṣàánú ajé o ẹ má jẹ́ kú báyìí o. ní báyìí mo gbọ́dọ̀ wọ̀gbọ́n mi dà ó dà pàjọ tí mo wọ̀ yóò fi sí. ọmọ àkú yìí ló kọjá lọ yìí o ọ̀rọ̀ lọmọ tó ń wò yẹn. ẹ kọjú mọ́ ibi tẹ́ ẹ̀ ń lọ jàre. ọmọ mi ọ̀rí pásọ tó wọ̀ ibi ìdí ẹ̀ gan. ẹ ṣé bàbá àgbàlagbà tó mọ iye ọmọdé ó dàbọ̀ sọ. ó dàbọ̀ o. ní báyìí mo ti yàtọ̀ bàjẹ́ mo ti dùn wọ́n ṣe wà gbádùn mi gbòòrò màá fọ́ká sí gbogbo báyìí àwọn agbọ́ṣẹ́ mi wò wọ́n dẹ̀ mọ bó ṣe ń lọ. ọmọ dáadáa rèé o ọmọ yìí dẹ̀ fine gan o bàbá ẹ̀ ló máa jọ o rí pọ́ ọmọ jọ dádì ni àti mo kú wá múdó náà tọwọ́ ẹ̀ wá jàre mi débi tí ń pa jẹ́ ń sáré jẹ́. ó ti jẹ́ tán jẹ́ bẹ́ẹ̀ nẹ́nu ẹ̀ oúnjẹ kújẹ lọmọ yìí o ó dẹ̀ ti jẹ́ kí ní ẹ̀ tán. díẹ̀ ló kú kankan mi mo sáré gbẹ̀mí ní sá ó ti fún mi lọ́nà fún àbí kí ti tètè ẹrọ mi o ẹ kú ìjókòó ẹ̀yin ìyá wa o kó má dàbí pé mo ṣàfojúdi o. ewu ọmọ kékeré yìí àdúró ilé ìlú dàgbé sábẹ́ lọ́mọ kékeré. ìyá kílẹ̀ wá rí tó ń jọ yín lójú tẹ̀ ń torí ẹ̀ rẹ́rìn ṣé ẹ ti rí nǹkan tó ju eléyìí lọ rí ni kóńkóró lélẹ́yìí. ọmọ sọ́kọ̀dé mọ́ abẹ́rẹ́ ọmọ kékeré ìgbésẹ̀. kí ló gbé sábẹ́ gbọ́dọ̀ tó ìṣe léyìí gan-an ṣé kí n fọwọ́ kọ́. àní yìí dẹ̀ ń ṣe mí. ọ̀kẹ́ o kò mọ sọ́kọ̀ kékeré mọ́kẹ́. ẹ tí ẹ dá mi mọ̀ èmi gangan ní Rájí alátọ̀tọ̀ mi dán ni o. sọrí pé díẹ̀ ni mo mú bẹ́ẹ̀ ìwọ mo dídì kan jẹ́ báwọn náà mú díẹ̀ nu tiẹ̀. èmi jàpọ̀ ọlọ́gbọ́ ẹ̀wẹ̀ wọ́n mú dáwọn méjèèjì lọ ẹ jẹ́ pé yín mọ́ra ayédùn jẹ jù yà lọ. àwọn bad boys wọ́n ti padà bọ̀ ṣá ẹ bá mi báyìí.
jáde o. Ẹ fọkàn balẹ̀, alágbára lẹ̀gbọ́n mi. Ẹ máa wo dọ́wọ́ ẹ̀ sìn. Kí lẹ tún fẹ́ sìn ó dáa, kí lẹ fẹ́ kí ló ṣe fún yín sìn, kí lẹ tún bá wá báyìí. Ẹ jọ mọ̀ ń bọ̀ ṣẹ́gbọ́n mọ̀ bọ̀, ẹ jẹ́ yanjú wọn aláìgbọràn yìí kí wọ́n fèsì wọn náà mọ̀ bẹ́ẹ̀ farabalẹ̀. Ẹ jẹ́ kí fún yín lówó tó pọ̀ jù tó fún yín lọ, ó yá ìgbà ìwọ náà gbà. Aláyé má bínú o, owó eléyìí ó ju ètò òun fún ẹ lọ́wọ́. Bọ̀dọ̀dẹ̀ ò gbọ́n. Ọ ti kásìkò pàlínkò, balẹ̀ ni o. Ẹni sùn lọ́jọ́ ẹṣẹ́ mi jẹ́jẹ́, ẹṣẹ́ mi jẹ́jẹ́ ẹni sùn máa kọ́ pé pẹ̀lú yín. Ìwọ ò fẹ́ máa dọ́gbọ́n bá àbí orogbo gbọ́n. Ẹni sùn. Ọ̀rọ̀ burúkú ọ̀ bá gúnlé, eléyìí ò ní ṣojú mi. Kí wọ́n nípa ẹ̀gbọ́n yìí. Lójú ẹ sì ríran, kí ni mo ń ṣe yìí? Ìka mélòó lélẹ̀? Ṣáńkó ọ̀rẹ́ mi rèé, ó ní padà dé sẹ́kọ̀ọ́. Wọ́n ọmọ kékeré yìí, máa dára fún ẹ, máa sọ ẹni tábà máa fi ẹ sí mú. Olùdàfojúdi sáà ò ní respect fún elders, ò ní kàlẹ́ndà Awólọ́wọ̀ lè ní. Èdè oṣù ẹ̀jẹ̀ báyìí. Oya, mo fọwọ́ ẹ̀ fún gba ojú ẹ̀. Oya, kúwò ìjàbọ̀ rè, jọ̀dí bọ́yé lọ. Oya, máa bá yí. Máa fi ọ̀kadà tẹ yàrá yẹ ẹgbà, máa tẹ ìgbà pẹ̀lú ọ̀kadà yìí. Mo kéré, ó dì lò, ẹ̀mí ò pé, o tó bẹ̀. Èmi rájí fúnra mi, mo gba lẹ́sẹ̀ oṣù fún. Àwọn mi ti wú. Ìwọ ọmọ kan mú jáàbì, èmi kan dé mọ̀mọ́ yìí gan. Ìkan dẹ̀ jù kan lọ o, má lọ bójú di o, ó ń ṣe tọ́ yìí. Má súnmọ́ mi o, gbọ́ o, má yí mọ̀ pàyàrá ya ẹ o. Kí leléyìí? Ọ̀rọ̀ dé wàhálà leléyìí o. Má dúró má rọṣẹ́ o. Ogun eléyìí lágbára jogún bọ́ lọ o. Ẹ dúró gbé mi, ẹ má fi mí lẹ́nu àwọn àbábá wòlé níyì o. Jésù olùgbàlà. Ìwọ ló gbà wá láà o. Ṣáńkó yá kó tẹ̀ wá ṣe wádìí díẹ̀. Wo ayé fọ́rin tèmi ń jẹ lọ́wọ́ báyìí. Kí ló dé Ṣáńkó tiẹ̀ kí wá rárá. Ṣáàtì ètò ń tẹ̀lé ni kò jẹ́ kó dáa mọ́ ni. Wàhálà tí ẹnìyẹn jàre, á dẹ̀ máa ṣe bí ará oko. Ìyàwó mi èyí lọ́jọ́ wẹ́dì wa, onígbàdùn ẹ̀jì, òun kó ẹ jẹ, ṣe ló ń pa mí bí ọtí, mi ò lè fi ẹ́ ṣeré. Ọpẹ́lọpẹ́ ìfẹ́ ni ò jẹun tó mi. Má bọ̀, wá kìsì mi sáré wá. Ó yá jẹ́ gbọ́n síta gbọ́n yóò máa bọ̀ kìsì mi, wá kìsì mi. Ìwọ kọ́ mo fẹ́, mi ò fẹ́, ìwọ kọ́ mo fẹ́ mi fẹ́ mi rẹ̀, má pa mi ọ́ tó ní mi wọ́n tó ní mi.
ó yá èmi ní máa bọ̀ èmi ní orí gbogbo èṣe owó èṣe. gbogbo tó ń ṣe èmi náà lè ṣe èrò bọ̀ yẹn ṣe èmi náà ń ṣe. ó yá jẹ́ ká ṣí bọ̀ sí wa o. ó yá ṣí. ojú ẹ̀rẹ́ tí mi. jẹ́ sáré jẹ́ ẹ́gúrò lèyìn náà yẹn jẹ́ náà. ọ̀rọ̀ yẹn kébì náà ṣeré fún ẹ̀ wó bí. yẹ olójú. ọmọ ilẹ̀ olójú kúlọ̀kan yìí yé fine girl ọmọ tó dùn owó yé wa pa. wèrè ó lọ rí mọ́tò mọ́kì torí pé òun ọmọ ẹ̀lẹ̀ ọlọ́mọdé para ẹ̀. yé mọ́tò mi ti bàjá torí tiẹ̀ lọ́dẹ ní ọwọ́ lọ́wọ́ yé mi. kí ni ọ̀gbẹ́ni yìí wá ń wọ́n látàrọ̀ bá. yé àyínú òṣìwò ló ṣe yẹn náà. mo rí pé ó ti ronú lọ ni mo dé padà sáyé ni. ó sì lọ ìwọ gẹ̀ wọn bí ya ẹ̀dá irun ni máa fi pa ẹ́. gbà síbẹ̀. mo nà yá ẹ̀ pa ìwọ gẹ̀ ó ní dúró wo tó gba eléyìí náà. ó sì lọ ó ní dúró wo tó mo ti sọ fún ẹ. ìwọ gẹ ẹ pariwo ṣe ẹ pariwo mo ní nàìjíríà ìpa ẹ pariwo. àwọn wèrèwèrè wá sí ẹ báyìí àbúrò ní burúkú ni wọ́n ni kọ́ máa pa ẹ fún mi kọ́ máa sọ mí dọ́pọ̀ sàn gan o. ó dà pé mi lálejò ní sùúrù náà mi ń bọ̀. ó ń try láti máa jẹ́ kó yé mi pé ọmọ kékeré kan tó wá látàbúlé pẹ̀lú lédì kan torí pé wọ́n máa gídígbò jà ní wọ́n fi nù ẹ́ náà bá yí ẹ̀jẹ̀ báyìí sọmọ kékeré ni ẹ ni. àbá gbà kó rí bẹ́ẹ̀ o ọmọ yẹn ń jà bàjẹ́ lédì tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún yẹn àjẹ́ lọmọ yẹn o agbára ayé ló ń lò. agbára ayé ló ń lò inú mi dẹ̀ máa dùn láti mọ ọmọ yẹn dáadáa o gbúdọ̀ rí poko wọn wá fún mi o gbọ́. àtàyè wà létí òkun níbi tí mo wà yìí gbogbo ayé ni mo rí tí nǹkan bá jìnnà bíi mẹ́lì mẹ́wàá màá mọ̀ rí níbi tí mo wà yìí. mo wò di ilé ìpẹlẹbẹ ìdí arẹrẹ rè mo wọ yẹn eléyìí fọmọ lọ́yàn. ọ̀rọ̀ bọ̀ rárá mi ìfẹ́ ọ̀rọ̀ bọ̀ mi ìfẹ́ wò mọ́. àwọn ọmọ ilẹ̀ tó ní ìgboro lélẹ̀ wọ́n mi ìgboro tìtì. ọmọ yìí ló ń bọ̀ yìí màá dára fún ẹ ó ló níwèrè lórí ni màá fi hàn ẹ pé wèrè ju wèrè lọ èmi bàbá ẹ̀ gan mo níwèrè tó ju tiẹ̀ lọ mi ní ìrò pé mi mo bí ẹ má dẹ tàkúté fún ẹ inú ẹ̀jẹ̀ ń bí mi gbogbo wèrè tó ṣe fún mi yẹn ẹ̀jẹ̀ tó wá fi rìn kiri tí ò ń gbélé yẹn màá jẹ́ kó dọ̀tá ẹ̀ màá dá ẹ jókòó. mo mọ̀ pé tó bá ti ṣubú tán wàá kọlu kínní omi yẹn máa gbá ẹ lójú kọ̀ọ̀kan ni á gbá imú ẹ. jẹ́ kí wọ́n fa wáyà yìí kí n fi dínà mọ́ ẹ. bí wọ́n fẹ́ gbà ń ṣe òwò màmá wo tí mo tún fọ ọkùnrin tí mo tún fi dí ọ̀nà fún ẹ wàá kó sí ìwọ kẹ bóyá fẹ́ escape yẹn màmá wo lé nì. jẹ́ kí n tún wo ibi tó wà jẹ́ wo ibi tó wà. yé mọ́tò pàmí lọ́mọ o yé mọ́tò gbà o wàhálà dé yé mo lè tàkúndé fúnra mi yé láì ṣe pé mi ìdíwọ̀ ẹ̀ láàárọ̀ yá.
ìyá máa jẹ mí yé àkúté mú mi lẹ́sẹ̀ yé ẹ̀jẹ̀ mi o ẹ̀jẹ̀ mi. bàbá mi yóò jókòó jẹ́jẹ́ sá yé. sáwà tí ẹ̀dẹ̀ ti yá ọkọ ìyàwó. tún dà ní ìfẹ́ padà sí mi lára wà ṣe o. mi ò kúkú bínú kò sí wàhálà ọjọ́ tiẹ̀ lè ní ọjọ́ tèmi náà ń bọ̀. kí ló ṣe ẹ́ tó wá fojú ro báyìí àbí kí ló tó ojú ẹ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí àbó rẹ̀ díẹ̀ ní sáré òyá ni. ó tọ́ mà nìyẹn màá gbà àárẹ̀ ò máa yá ìfẹ́ ló mú láàrẹ̀. wo ó kú oríire pé orí mi lénìí torí mo yẹ wà yìí mo ní oògùn tó máa ń wo àrùn ìfẹ́ tí àrùn ìfẹ́ bá ń bá yàn jà. torí ẹ̀rín rírí tó ń wò yẹn tó fojú nìyẹn kéèyàn máa rẹ́rìn lásán ó lè pa ìwé àrùn kúrò lára dànù. wo níbi tó oògùn gbénu mi dé mo yẹ wà yìí mi kàn gbéraga ni o bí mo ṣe wà yìí oògùn àìkú ni mo mọ̀ jù tí bá ti oògùn àìkú fún ẹ máa tọwọ́ bọ̀wé tó bá di kú fọlọ́pàá mú mi kò pè mí lẹ́jọ́. ṣé pẹ̀lú oògùn tó ń wo àìsàn gan báyìí. kí tó lè fún yín lóògùn tí mo sọ yẹn àtúntò ẹ̀rọ bẹ̀ mí náà torí wẹ́ẹ́dì ẹ tójú mi mọ́lẹ́ ń gbòòrò. àkọ́kọ́ oògùn tí màá kọ́ fún ẹni pé máa rẹ́rìn. sórí ìdí wàá tún wá ṣe nísìn ẹ̀rín tó rí yẹn ó yẹ bẹ̀rẹ̀ sí ní rí ni o ojoojúmọ́ wàá máa rẹ́rìn tó bá di jí láàárọ̀ báyìí tá a máa bóyin kẹ́ àgàgà kó tó wá rọmọ tó ń sọ yìí tá a fẹ́yìn sí lọ́ọ̀kan kó polówó close up fún ó yà rẹ́rìn díẹ̀ rọra rẹ́rìn díẹ̀ ìwọ́dọ̀ ó yà wúrọ̀ ẹnu mìíràn wo bó ṣe rí orí gbogbo yín rẹ́rìn yẹn ó tún da díẹ̀ ó ń fàyìn díẹ̀ tó bá tún rẹ́rìn báyìí inú ọmọ yẹn máa dùn sí ẹni pé mo kó ẹ̀jẹ̀ a máa kó ẹ̀jẹ̀ bí Indomie ó sóríire nìyẹn ló bá fẹ́ yàwó no introduction ó ní kóṣù lọ wá fún ẹ lọ́mọ ni. ọmọge sóòrì mi ni ó dẹ̀ ṣojú sí ẹ ó dẹ̀ ṣe bí kinní ojú mi náà. èmi ni wọ́n ṣẹ́jú sí màá dá sèré àfún ẹ̀sìn ẹ̀yin olójú kò mú òlò yìí màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́. ṣé nǹkan tó ta fún ẹ ló yẹ kó máa rẹ́rìn bẹ́ẹ̀ ó ti bá mi kẹ́yìn wá lára ẹ̀ ló ṣe ń rẹ́rìn lọ bẹ́ẹ̀ àkùnmọ́bìnrin yóò gbádùn. ẹ̀gbọ́n mi kí ló ń wò tọkàn wọ́n bí dọ́dún yìí má bọ́jọ́. kí ló ń ṣe ẹ̀ náà ó dẹ̀ ṣe dáadáa sórí ìran báyìí àbọ̀dí lọ́dún ẹ̀mí ni bóyá ń gbá lẹ́nu kò tiẹ̀ sọ̀rọ̀. ọ̀nà ẹ̀ ti jìn. ó yá wá jókòó báyìí jókòó. kílódé ń ṣẹ́jú sóbìnrin gan sef tó bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ kílódé lọ bá straight kó lọ bá sọ̀rọ̀ kí ló ń dẹ́rù bá ẹ. bíbélì kò lè dán o kódà kẹsàn pé fẹ́ pa wàhálà kò ní lọ. kí ló fà. ẹ kàn wọ báyìí kò lè rárá. o tún kó oríire lẹ́ẹ̀kan sí oògùn kan tún wà lọ́wọ́ mi bí mo yẹ wà yìí màá fún ẹ màá yọ̀ǹda ẹ fún ẹ bóyá wo yìí ó yá mu díẹ̀ mẹ́ ọ̀ṣọ́ ọmọ lòun yẹn ọ̀ṣọ́ ọmọ gbọ́ ọmọ tà wọn ò bí ẹrẹ kó mú kó má lọ bá tó bá mú wàá rí pé wàá lọ bá. ibo ni bàbá tó ń wò yẹn wá gbà lọ sùn. wàhálà tiẹ̀ nìyẹn òun ló lójú ètò fi ń wòran. nǹkan ni wọ́n ń nà lánàá ni. mo tiẹ̀ ti gbàgbé yẹn jàre. ẹ lè jẹ́ mi lọ ìrọ̀lẹ́ pa màá mú ìyàwó mi ẹ lè wọ́n padà bọ̀ mi ò fi ẹ̀kọ́ lẹ́yìn lọ ìjẹ́ kó lọ rárá. ìgbà ló máa dákẹ́ rẹ́nu yẹn. wákàtí méjì gérégé ló fi máa rẹ́rìn yẹn bó ṣe wà yẹn. ó yá mu díẹ̀ sí ó yá mu sí tún mu sí. lẹ́rù ń bá ẹni mú sí. ẹ̀rù ọba mi wọ́n báyìí o. ààrẹ ẹ̀gbọ́n mi ti yá báyìí. wàá rí mo ṣe máa lọ bọ́ mẹ́lẹ̀ máa paná fún wo ẹ dá mi mọ́ sí. aeroplane ó dàbọ̀ bá mi kíyà mi ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yọ mi. ẹ lẹ́ńbẹ̀ yẹn o mo kí yín tẹ́kọ̀tẹ́kọ̀ mo yẹn sọ pé àwa yìí ẹ káàárọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ nice man. bàbá yóò já gan o mo gbádùn ẹ ṣe gan o mo kí ẹ o. má kí mi rárá èmi kò ṣe tèmi fọ́lọ́run ni. ẹ jẹ́ ká kí ẹni tó ṣeré fún wa àǹtí bọ̀dá mi àtẹ̀mí a máa mú yín káàkiri o. mi ò lọ ó ṣe. wàhálà ẹ̀ lè sọnù àdẹ̀lẹ̀ gbé yín lọ. mo ní mi ò lọ. ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. ó ṣe mi ò tẹ̀lé ẹ. ó ní nǹkan tó gbà wá síbí báyìí o àwa wá ṣe nǹkan lú ìlú o. ṣáńkó. kí lẹ wá ṣe gan. àwa ṣe nǹkan kan mọ́. ó sì dàbí ipò gbédèkó dáadáa màá fẹ́ kó kọ́ mi. ìyẹn ò lè bọ̀dá mi akọ yín bọ̀dá mi máa bọ̀ má bẹ̀rù o má dojú tì mí o ṣáà máa bọ̀ bẹ́ẹ̀. ó yá kí. báwo ni ọmọ dáadáa báwo ni. ta ná ní kò kíta ló náwó sí bí báyìí ni arábìnrin ẹ̀ ò bá finú jàre ojú máa ń tì ní ó máa ń tijú gan.
ọmọ ilẹ̀ yìí ló tún bọ̀ yìí ló tún kọjá yìí ooo ọmọ ilẹ̀ mi ẹ sáré tẹ̀lé amọ́ṣẹ́ mi jẹ́ ń jẹ́ amọ́ṣẹ́ kò gbọdọ̀ rí mi pé rí. ó ga ò bọ́ igun ṣá ó bó ṣe ń ṣe náà. ìbọ̀lẹ̀ yìí wà ẹgbẹ́ yìí sí kí ló gbé yín wájú mi. ọkùnrin má bínú sọ́ọ́rì ọkùnrin má bínú. Ṣé ẹ mọ ẹyin mi? Ó bàjẹ́ ṣá. Ẹ má bínú pé mo ti ṣírun orí yín omi mọ́ kí mo ṣírun orí yín ẹ má bínú ẹ gba irun orí yín padà. Lọ fún fúláwọ̀ má tijú jàre. Tó bá déwájú ẹ̀ wá dé gbé fún un. Má tijú náà. Ọkùnrin yẹn náà. Lọ fún fúláwọ̀ má tijú jàre. Àwọn dáadáa ò láìkẹ́ fún mi fúláwọ̀ ìfẹ́. Mo gbádùn ẹ̀gọ́ ìwà tí mo ṣe. Tó bá dé, màá ní ìwé ọmọge. Mo láìkẹ́ gan ní ìsílẹ̀ ọmọlẹ́bí tiẹ̀ rí. Ó dàbí ń dómì. In fact, bó ṣe wà yìí, mi ì rí ìrònú méjì òru ayé mú àfiwọ́ nìkan. Ó yẹ kí n sọ òótọ́ mu kó lè mọ bóyá ń ṣe mí gan. Èkó ló wá yó. Màá mú ẹ dé National Theatre. Màá mú ẹ dé TBS. Wò kò síbi tí mi ì ní mú ẹ lọ ṣùgbọ́n nǹkan tí màá sọ fún nìyẹn. Mọ̀dá mi mo ti mú dé. Ibo ló wà? Ẹ̀yin ní gbogbo ló wà. Ìgbà wo lè dé? Gbogbo ohun tí ẹ sọ pátápátá ló gbọ́. Ṣé gbogbo ohun tí mo sọ? Mo ti jábọ̀. Kí ló ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ tó ń sá kiri? Ó fẹ́ fẹ́ yàwó ni. Bàtí wọn fi kì í ṣe yẹn lásán, tó fi kì í rìn lórí omi. Ẹsẹ̀ lásán ni màá fi rìn lórí omi fún ẹ̀sìn. Àwọn ti kọjá gbogbo yẹn. Èèmọ̀. Ewo mo yẹn. Ẹ bá fowó sí, aláyé bàbá ẹ bá fowó sí. Ó yẹ mówó ràn síbí. Ọmọ yẹn ń paná gan àbí. Àwọn aláìṣẹ́ náà, ó fẹ́ kó wa lọ́wọ́ lọ ni. Ẹ ká gbé wa gbé wa jọ, àwọn aláìṣẹ́ náà. Ọlọ́jọ́ ọlọ́gbọ́dún ni, ọmọ bí sọ́ọ̀tì sáwádà kí ló ń ṣe? Ẹ jẹ́ ara yín mọ̀. Oníjàwájú o, ọmọ àrí lọ́mọ yìí o. Èmi wá jí náà gbẹ̀yìn. Mo lé ẹyẹ o. Èmi náà gbìyànjú. Ògì tá a mú nínú ke má dùn gan. Ògì kọ́rè, ice cream là ń mu. Ice cream là ń pè é. Ice cream àbí kí ló pè? Irú èdè kéde kò wọlé wá ń sọ lẹ́kọ̀ọ́ báyìí. Gbogbo èdè tó ń sọ tó ń fi sí. Ọ̀n sọ wẹ́ lẹ́kọ̀ọ́. Tó bá fẹ́ pè sí wàá pè sí. Ó ṣe gan mi dúpẹ́. Kí ló tún wí yẹn? Mi ní ó ṣe gan mi dúpẹ́. Nínú wa àti àbúrò ẹ, ta ló lè jà jù? Ìjà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì kọ́. Ìjà tèmi tí bá ti ń rò báyìí a máa wáyé bẹ́ẹ̀ wọ́n máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irú agbára wo nìyẹn? Agbára wọn ya mi nìyẹn o. Níbo ló ti rí irú agbára yẹn? Nígbà tá a wà ní kékeré àwọn òbí mi tálíkà gan-an ju òkútélé ṣọ́ọ̀ṣì lọ. Ọmọkùnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ yàrá wa níjọ́ kan ó wá ń po tíì ó ń dín ẹyin. Mo wá ń gbóòórùn ẹyin yẹn ẹyin wá ń mú mi jẹ. Tí mo ṣe wá ń rò lọ́kàn pé ẹyin yẹn ń mú mi jẹ báyìí mo kàn rí pé ẹyin yẹn gan-an wá ó bọ́ sí mi lẹ́nu. Torí ìdí èyí wọ́n so mí mọ́lẹ̀ wọ́n fẹ́ lù mí pa. Ìyá máa jẹ mí lọ́jọ́ tá à ń wí yìí o. Láti ìgbà yẹn báyìí mo wá rí i pé tí má ti ronú nǹkan báyìí nǹkan yẹn kàn máa wá sí ìmúṣẹ ni. Mo wá rí pé ó dẹ̀ pé mo ní agbára kan lọ́tọ̀ ṣé kò yá ẹ lẹ́nu. Ẹyin lásán ni mo rò bí má mo jẹ́ o. Àtìgbà yẹn gbàgbára yẹn ṣe dé sí mi lára nìyẹn o. Ọmọ dáadáa láìyàn ni ẹ ṣáńkó. Mo gbádùn ẹ̀yìn. Mo ti máa lọ fi ẹ́ pawó ní National Theatre ẹ̀kọ́. Ó dẹ̀ máa gbé lọ sí zoo máa lọ fi ẹ́ pawó ń bẹ̀. Odò yìí máa rẹwà o. Wo bó ṣe tẹ́rẹ̀ rẹ̀ ó wá funfun lọ. Ní abúlé wa mi ì tí ì rí omi ọ̀sà báyìí rí. Jẹ́ lọ fi ṣeré díẹ̀. Wo bó ṣe tutù.
ti fi ní mú o láìpẹ́ sódò mo gbómi parí báyìí. ṣó kí akin tẹ̀lé dé dilẹ̀ fún. má wọrí ọ̀nkú mi ti dé padà. ṣáńkó ó yá máa bọ̀ jẹ́ ń pọ́n sẹ́yìn kí n gbé ẹ délé. ó dàbọ̀. ó dàbọ̀. àǹtí tó bá tún dọ̀la mo tún fẹ́ lọ bá àwọn rájí ṣeré láìkí kí ni ice cream mú. kò kí ń ṣe ice cream èkó o ice cream ló ń jẹ́. ó ti gbẹgbẹ aṣọ èsì lọ́rùn ṣá jẹ́ sáyé lọ mú fún kọ́lọ́ ń jẹ́ kí n bá ń ta. ó ti lọ ṣá. irú ọrùn wò lélẹ́yìí ṣáńkó ṣáńkó. ọ̀gá wa a ti gbèdé. ọmọ tó mọ gídígbò jà ẹ lọ ṣègbáradì fún ìjà tó ń bọ̀. sórí tí máa ráyè wọnú ilé yẹn ṣíṣá wọn wà nù bẹ̀ yẹn màá gbóòórùn ẹ̀ ṣáà ní láti wọlé. ó yá já wọlé lọ. ṣó tí ń gbóhùn ṣáko wà ń bẹ̀. gbìyànjú láti mú wọn mọ́lẹ̀ kí n lè fi wáyé dáadáa sí. kí ló wáyé báyìí. ẹ lẹ́ o. bí náà kí n yín o. àbúrò mi ni mo mú wá sí ìbáyìí ó lóun fẹ́ kọ́ bí wọ́n yẹn fi sọ́ọ̀nù jà ó fẹ́ mọ̀ pa ìjà rárá ẹ̀yà kúrò ayé bọ́dà. èmi ò mọ wá pa iṣẹ́ ìṣòótọ́ o bọ̀dá mi lòun fẹ́ wá dàbí báyìí ni o ó lóun máa pa gbogbo ilé ẹ̀ kankan. ṣáko. ó yá bọ̀dá mi bẹ̀rẹ̀ dọ́nà. ìyá ìpọ́jù ìyá ìpọ́jù. ìbádìjà wa eré ni mo wá ṣe ìbádìjà wa eré là ń bọ́ ọmọ ọdún ayò ṣe wá ṣe eré ni o. ṣáńkó. ṣé ikú pa mí o igi rẹ o. ẹ lè rí pa. èmi sí ẹ. ẹ̀yin kẹ ẹ̀yin dúró wò tán màá tó gbóyún lójú. wọ́n jẹ́ ó yá fún mi lọ́wọ́ ẹgbẹ́ wọ́wọ́. ẹ̀yin kẹ́kọ̀ọ́ jù báyìí lọ ẹ̀yẹ kọ̀ọ̀kan ni máa mú yín balẹ̀ tó bẹ tó bẹ. ìwọ wọlé ikú wá ikú ti pa ẹ́ lẹ́nì tọ́lọ́ ní kó tọ́kú wo dẹ̀ máa rí ikú gbé mi. bọ̀dá mi ẹ̀sán ní mẹ́mọ́ ẹ̀kọ́ mú mi àdàgbélé ilé o. ẹ jẹ́ kí mi jáde mi ò sí lára wọn o mo ti sọ fún àwọn ọlọ́nà wọn lè jà o ẹ wá sílẹ̀kùn fẹ́ mi o ṣé mo pọ́ ọmọ kékeré ni mí ni ẹtí ọmọ kékeré mẹ́wọ̀n lọ́wọ́ ọlọ́pàá bá báyìí ẹ̀wọ̀n gbélé lẹ́yìn náà máa lọ jáde wá sílẹ̀kùn sí i ṣé kọ̀kọ́ ṣe yẹn gbọ̀n. kí ló ń ṣe náà ọdún tí ń gé mi jẹ ni. wo eléyìí ó ń ṣàlà ó ṣẹlẹ̀ gangan ni àǹtí ẹ̀ẹ́dẹ̀ lágbára yín bíbẹ́ lọ pẹ́ lágbára ẹ fagbára yín kó wáyé ọ̀nà ogun táwa yìí. àjẹtì ẹ̀ tọ́ wa ni agbára yín náà kọ́ ni kò ṣiṣẹ́ yìí ẹ tún wá gbà wá ọmọ èkó ẹ sọ wá di mugun. bí mo ṣe wà yìí mi ò tàn yín àmọ́ tí ṣáńkò bá ti sílẹ̀gbẹ́ mi ọ̀rọ̀ tó bá ti jìnnà jù sí mi agbára mi ò kí fi bẹ́ẹ̀ náà ṣiṣẹ́ nítorí wọ́n ti so èmi àti ẹ̀ pọ̀.
ibi tóun náà wà lọ́hùn mi ìbá sí nítòsí ibi tó wà kò ní lè ṣe bó ṣe yẹ kó ṣe. bó ṣe wá wá yìí ṣé o lè finú wò bóyá ṣáko wà nítòsí àgbà ẹ̀. bẹ́ẹ̀ ni àmọ́ dẹ̀bẹ̀ ni pé inú ewu ńlá ni ṣáńkó wà báyìí ó dàbí pé ó ń bá àwọn yòókù jà lọ́wọ́ ni. ẹ̀jẹ̀. Ó yá tún máa bọ̀. Ó jì lọ. Ó bàjẹ́ ó ń kọjá yìí ẹ ọmọ àlè yìí ẹ. Ó dàbí pé mo ti ń gbóòórùn ṣánkó. Ṣánkó ti súnmọ́ tòsí ibi tí mo wà. Ibo ló wà? Ṣé tòótọ́ ni? Lóòótọ́ ni mo sọ. Kò jìnnà sí ìbàyí mọ́. Ó ti ń súnmọ́ mi bọ̀. Ju eré sínú ilé mẹ́jọ. Ó lọ bá àwọn wèrè ẹgbẹ́ tó wà ń bẹ̀. Ṣánkó kí ló ṣe é? Ṣánkó. Nkókó ò lè ṣe é, ó máa wà ókè. Mo fẹ́ fún lágbára nú agbára mi. Ká tó rí ìṣẹ́jú 10 ń sìn, gbogbo agbára ẹ̀ máa padà sí lára. Á wà ókè. Ṣánkó! Ó yá, tẹ̀lé mi ká lọ. Ṣánkó! Ẹnu máa sọ̀rọ̀, ó gbọ́dọ̀ ní alákòóbá kí n sálámọ̀. Ẹ gbà mí o! Dédémú. Ẹwẹ̀yìn. Ìwọ náà dé ẹnu ẹmú. Ẹ̀yin ọmọ mi ẹ fọkàn yín balẹ̀. Sẹ́rí ni mo fẹ́ fún yín ní nǹkan tó ṣe pàtàkì sígbésí ayé mi àti gbésí ayé yín ni o. Sẹ́rí tó wà lọ́wọ́ mi nǹkan tó ní kìmí gidi ni. Ẹ má jẹ́ kó sọnù o. Nípa ìwé ẹgbẹ́ nu yín sàn. Sórí tí mo fún ẹ̀yin nǹkan tó lágbára ni. Sórí kìíní inú òdì mi ni mo tọ́jú ẹ̀ pamọ́ sí. Ṣé mo ti jẹ ìgbẹ́ ni ìgbẹ́ mo gbé sẹ́nu. Kí ni irú gan-an? Duran, ìgbà tó yẹ pé ní wòdì lọ ti mú jáde báwo ni kò ṣe ní máa rùn? Orí tí mo fún ẹ yìí tó bá ta lẹ́kọ̀ọ́ tó o bá dẹ́kọ̀ọ́ ọ̀dìdólówó rẹpẹtẹ nu o. Mo kí ẹ kú oríire o. O ṣàgbákò oríire gan ni. Tọ́jú ẹ dáadáa o. Bàbá àgbà. Bàbá. Mi ti kú mo sì wà láàyè lọ. Ayé mo bàjẹ́ ni ìwọ bàbá rẹ̀ lẹ́yìn méjì ó yẹ gbà. Ó yẹ máa bọ̀. Ó ń kú. Ọmọ burúkú rẹ̀ wà. Iṣẹ́ lòdì ẹ̀jọ̀ ojú tó yọ. Iṣẹ́ tó láti ọjọ́ wa. Ẹ̀gbọ́n ẹ dájú kan ṣá. Àwọn kùsà kìlà bí. Ẹ burú gan o. Gbé jáde ẹ̀jẹ̀ kókó síta. Bíbí sí tẹ̀jọ́. Èmi mo fa àgùnkí ṣẹjọ́ wọn. Ẹ jẹ́ ń lọ fi mí lọ. Ẹ má gbẹ mí o. Kíre yìí. Ibi tí o ti rí kinní yìí. Ìgbọ́wọ́ lálẹ́. Dákẹ́ ẹnu ẹ. Kí ló dé yìí kan kọ̀ọ̀nà mọ́ ìbá yìí ná? Kò ní sọ nǹkan kan fún ẹ. Má bí inú.
àmọ́ dáadáa iṣẹ́ rẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ní tẹ́kì o ìjà lè sọ mi yóò ti ní kíní ìwà kíní tó dẹ̀wò yìí ó wúlò gidi gan o ọmọ kékeré ọmọ mi dáadáa bá bínú ṣògbọ́n bá bínú. ẹ kọ́ wa yín dá sọ́run dáre ọpọlọ rẹ̀ ń lò. àparúgbó kan ló fún mi ní kinní yìí níbi tí wọ́n mú wa sí lọ́hùn. ibi tí ẹni yẹn wà. ibi tí ẹni yẹn wà. ó ti kú. ó ti kú kẹ́. kódà ikú owó ló kú. kí ni òun sọ kó tó di pọ̀ kú. ó ní màá lówó gidi gan ni. ó ní tí bá lè tà fún àwọn ará Èkó lólúwọlé owó ti dé nìyẹn. bó ṣe sọ̀rọ̀ tó báyìí ikú gbẹ̀mí ẹ̀ lọ straight ni. ṣé kó dẹ̀ sọ ọkọ mi lẹ́yìn yẹn. nǹkan ló kàn sọ náà nìyẹn o. ronú sí dáadáa bí yóò dẹ̀ sọ ọkọ mi lẹ́yìn tó sọ yẹn tán. kò sọ kọ́kọ́. tí ó dẹ̀ rẹ̀ lójú. kò sọ kọ́kọ́ sẹ́. ẹ tari rẹ̀ síta. kò dá ìkàlẹ́jẹ́ fún wa yìí o. Jagunlabi ò lè ní yóò Jagunlabi wa ò lè lẹ́wọ̀ yìí o kò dá o kò dá ìkàlẹ́jẹ́ fún wa yóò dá o. o ti gbá wa o orí wa lè dá fún ẹ. sọ olórí ẹ̀gún bíi ọkọ̀ olórí ńlá kí ló jẹ́ gan tó ń dẹ mọ́. ìwà tí mo wáyé báyìí n kò wá ṣeré rárá o owó gidi tẹ̀ mo fẹ́ bíi $10 million ló máa fún mi sórí nǹkan tó wá yẹn mo ti ní lọ́wọ́ tẹ́mi bá dẹ̀ ti gbowó èmi àmú kì í yẹn fún wọ̀ ìbálẹ̀ tí mo lé lọ́wọ́ báyìí lásán kó dẹ̀ ṣe kí ni kó lọ fi pawó ní tiẹ̀ ni mo lọ sọ́jọ́ ìjọba kó lọ fi gbowó lálọ́wọ́ wọn yóò dẹ́ pè mí mọ́ ṣé àgbẹ̀ mi sọ pé fẹ́mi lówó ń tèmi tó bá ti fẹ́mi lówó wọ́n náà gbà yẹn oníkàlùkù lè bá tiẹ̀ lọ. gbádùn ẹ ìwọ ọmọ bísíǹsì ṣe ń tiẹ̀ ìsí látìgbà tó ti dé bí gan mi kàn ń gbádùn gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn ni ń gbádùn ẹ ẹ̀rù òdè báyìí rárá because o ní focus mi láìkẹ́ tó wáyé pé èmi gan ní $10 million tó ń sọ ń pa ẹ̀yẹn ni èmi gan mi ní dààmú ara mi rárá mi tiẹ̀ ní stress ara mi àtọ̀ ìsí tọmọdé bá lòun gbọ́ngbọ́n kúkú ìyá ẹ̀ gan máa ń gbọ́ngbọ́n láti máa sín tó bá lo fẹ́ lọ bó ṣe wà yìí mi ní jẹ́ o lọ rárá màá ní káwọn boys wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ gbọ́n mi ìfẹ́ bí àjẹ́ àgbàlagbà màá fi ẹlẹ̀ kó máa lọ ní jẹ́jẹ́lẹ̀ wàá sọ bí tí ẹrù yẹn bí tó gbé pamọ́ sí ibẹ̀ gan-an ni kò sọ fún mi. ṣé ní bálẹ̀ ní sọ fún ẹ ṣé ó kò dẹ̀ ní pa mí jẹ́ wá sòdodo fún ẹ bówó ẹ kó pa mí jù bẹ́ẹ̀ lọ n kò ní sọ kankan ní kó pa mí n kò ní jẹ́wọ́ ọmọ pé tí bá sọ náà ó máa pa mí gbẹ̀yìn náà ni n kò ní jẹ́wọ́. bàbá wa bí àjẹrẹ púpọ̀ náà àmì yẹn wù ẹ̀yẹ lásán gan ó dàbí kí n ya bù ẹ́ inú ẹ̀ ń bí mi gan. mo ṣúọ̀ pé ọwọ́ ti ba òun kú wa báyìí torí àtàwọn tó ti kú òǹlé wọn sì darí wọlé padà. tó bá wọn kí ẹ rí wọn jẹ́ ká lọ fẹjọ́ wọn sọ ọlọ́pàá náà. tó bá lọ sọ fọlọ́pàá ó máa fẹ́ ìtàn kú wa ó máa kó wọn papọ̀ ní o. bá a jẹ bẹ́ẹ̀ jẹ́ ká lọ wá ìbọn ká náà lọ bá wọn ká lọ fèsì wọn náà. ibo la máa ti rí ìbọn mo máa fi tàti lè rí ìbọn. níbo nìyẹn. ọ̀nkúlùkù níbọn lé ìjọ tí mo ṣe wèrè fún wọn lé yẹn sínú bí wọn fa ìbọn yọ ni ọ̀nà máa yìnbọn pa mí níṣẹ́ mo sá lọ. èmi wọ́n jayé ni wọ́n fi kú ni pẹ̀lú kinní tó wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ máa wò nǹkan ní máa wò lójoojúmọ́ yìí kò lè ronú láíláí tó fi máa kú. irú fúláàgì wọn lélẹ̀ àwọn ọmọ burúkú yẹn ló máa jẹ́ àwọn mi tún pa yín lé nìyẹn tó ti dé máa ṣe tèmi fún yín padà. tí o bá ti tàwọn àlejò tẹ ní tẹ̀tẹ̀ láwọn ọmọ yìí wá ni àwọn ọmọ yìí wọ́n bá jẹ́ ìyá láyà ìyá lọ́wọ́ mi lé ní. ọmọ burúkú ni wọ́n o àtúntò bá fẹ́ lò wọ́n wọ́n máa sáré kiri ni torí tí mo dáríjì wọ́n. akínyìn o àkú. ẹ má kí mi sọ ma bú lébi ti yín. ọlọ́run wà lẹ́yìn náà. èmi ò sọ ọlọ́run yín wà lọ́run nílé èkó tá a wà yìí àdìgbà jésù gbọ́n ti wa jésù làwa ń sìn àwa ò sí òòṣà kankan mọ́ ẹ má bọ̀ kí n fi wọ́n bọ̀ wọ̀nyí. nǹkan tí mo fẹ́ fi hàn yìí lábúlé yín ẹ ti máa wọ́ọ̀rù ẹ̀ tipẹ́tipẹ́. ẹ wo ẹgbà ó wúlò fún yín gan. ọkùn ìwé ìjàre a ní ìdìlábúlé wa ló sọ o báwo lẹ ṣe rí. ọ̀rọ̀ mi kan mà ló ta fún mi látàbúlé ó nídìí owó ni ló bá ta ìbejì fún lówó ń tèmi orí fowó sáyé ló ń di ẹ̀. ìwé tó wà lọ́wọ́ wa yìí làwọn pátì ti jà náà dáadáa a máa lè fi gba òǹkú Jagunlabi lẹ̀. tòótọ́ máa ló sọ ó dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn lórí bẹ̀rẹ̀ let's go now. jámọ̀ sí ó gàrí owó tí wọ́n ní jámọ̀ jájọ́ bẹ̀rẹ̀ àwọn àgbà ojú gbọ́dọ̀ practice dáadáa ojú òkè jámọ̀ kókó ojú àmọ̀ àti àmọ̀ abẹ́bí ní adé máa fẹ́ táyé.
ṣé kèmí náà tẹ̀lé yín lọ èmi náà lè jà díẹ̀ o. rárá má tẹ̀lé wa. bó ṣe wọ̀nyí a nídìí àti tẹ̀lé wọn rárá tọ́ba lọ tẹ̀lé wọn tó bẹ̀rẹ̀ sí ní jà tọ́ba fi pa wá àwọn ọmọ fẹ́ dáàbò bò kó má lọ fi ọ̀pọ̀ tó sì yẹn mú wọn. tọ́ba ti wọlé tọ́ba ti wá títí dalẹ́ ẹ pọlọ́pàá. a ti gbọ́. Ṣànkó láyọ̀ ló máa dé ogún jẹjẹjẹ o. mọ́mọ́ àti lọ fọkàn balẹ̀. lágbára Ọlọ́run láyọ̀ ló máa bọ̀ lálàáfíà ló máa dé o. òṣè mo bá ń kẹ́ mo gbádùn ẹ òṣè má jà. ó dáàbò. kí ló sọ. ó ní ó dìgbò ṣe. Díọlá. mo kọ́ ni mo fún ẹ yìí á dáàbò wẹ lọ́wọ́ gbogbo ewu tó wà lọ́hùn ṣùgbọ́n. ó ṣe. ó dẹ̀ ló ń fi àjẹrẹ ìwọ máa yìí kí ló yẹ tó sọ̀rọ̀ látàárọ̀ ẹrù tó wà lọ́wọ́ ẹ ibo ló gbé pamọ́ sí náà ó dẹ̀ sọ fún mi má parẹ́ má fẹ̀mí ara ẹ wéwu náà. ìtọ́rẹ́ ń sọ wà pẹ́ẹ́nà mi jù báyìí lọ ń kó sọ kankan owó ni mo fẹ́ owó ni tèmi o owó ni mo wá kẹ́ ẹ máa pa mí gan mí kò ní sọ kankan owó ni mo ṣàǹfẹ́ owó ni kẹ́ ẹ bá mi wá kí tó lè sọ kankan gbọ́dọ̀ gbowó. máa rí bí a ṣe máa jẹ́ tó. àti mẹ́sàn wá ṣe. ẹ̀yin fẹ́ kò síbẹ̀ ṣe lè gbọ́ tó àgbọ́jù ìlọrin tó gbọ́ bọ́lọ́ tó ń kẹ́ ní ẹ máa bá mi bẹ̀ sáàtì ẹ̀. agbára ìjà gírígbò ni mo fi hàn yín yẹn ẹ tún lọ pọ̀ sí wa. ọpọlọ wo mo lè rí fún wọn o. ó yá gbà ó sì lọ. gbà. ọkọ̀ ìfàṣọ kò mọ́lẹ̀ níta. yé ibà mo fẹ́ gbà jáde. àwọn bá ti fi mọ́lẹ̀. fún mi báwo mo yẹ fẹ́ jáde báyìí o. mo gbọ́dọ̀ fura. tó bẹ́ẹ̀ yóò lè pa ọmọ ayé ni ẹni tó kò lè pa. Kọ́sí lọ ẹ̀yin fẹ̀ ẹ̀yin wò gan ẹ̀yin tán ní abẹ́ tuntun. àti Mídíọ́lá ṣe wà ókè. mo wà ókè ṣé ká máa lọ. ẹ káàbọ̀ ságbolé kú ẹ máa tọ́kú òní kọ̀ọ̀kan ẹ̀yin méjèèjì. ìwọ ló parí ẹ bá mi jà. jọjú bí bá ṣe ń lọ. ó yá jẹ́ ká máa jà lọ. ṣé òní lọ́mọ ilé fọ́ mi lójú ni já. ojú kí kankan àtọ́lé ẹ̀kú jẹ́ kí bẹ́ẹ̀ tún máa ṣe. Wèrè lọ́mọ ìfọ̀bọ̀ tó ti yẹ jẹ́.
mi ní gbàgbé máa rí pé mo pẹ́. Erékéré ló ń ṣe, erékéré ló ń ṣe. Orí mi o. Ọmọ àlè. Kó sì lọ. Ọmọ iye ni ló ráyé mọ́ o. Ìwọ ló pa òtó bẹ́ẹ̀. Ìwọ kẹ̀ kó sì lọ. Mi fẹ́ pa ẹni mi bẹ́ẹ̀ ṣeré gbà kan ṣubú ní bílò tèmi ó wo ìjàpọ̀ sìmẹ́ǹtì lọ. Báwo ló yẹ fíìlì ẹsẹ̀ yẹn? Ṣé gbádùn ẹ̀? Ìjà orí lóhùn ni mo fẹ́ bẹ́ẹ̀ jà. Ṣé ọwọ́ mi dúró dúró lélẹ̀? Màá gbé ẹni tí mo máa forí fọ́ dànù. Wọ́n ti fọ́ ní gbá mi níkù o, gbogbo inú mi ló ń dàrú. Ó sọ kí lé mi bọ́ o. Ó ti fọ́ gbá mi láyà, dúró orí burúkú ẹ̀ lélẹ̀. Bí ẹ̀yin yẹ ọmọ ẹ̀dánù, ṣé orí ti gbá mi níkù? Ìwọ kẹ̀ ó tó bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A fẹ́ràn fọwọ́ orí ẹ̀ yẹn. Ṣé ẹ̀fọ́ máa jà máa fún Nàìjíríà jẹ lórí? Pẹ̀lẹ́ o, má bínú pé mo fi àmà fọ orí ẹ̀ dànù o, ọmú rí ẹ o. Ìwà àwọn tún lélẹ̀, tó bá yẹ òun kò jẹ́, ẹ máa bá wa bí. Ìwọ ni ìwọ kékeré yìí, ìwọ ẹja kékeré tó ń dànù kúlẹ̀ àmúlélẹ̀ yìí. Ìwọ náà ṣe ti yàwó, tó gbádùn ẹ̀. Kí èrò fún mi bí ó láyà níṣà? Lórí èmi àti wọ́ àti sẹ́gbẹ́ máa pa ẹ̀ dànù. Ó ti ká bọ̀ mí lójú já, ó ti ká bọ̀ mí lójú já. Wèrè ìpolówó wa, ó lọ pọ̀ sí mi lẹ́yìn níjà. Abẹ́ mi. Abẹ́ mú ẹ̀jẹ̀ pa ọlọ́kàn ní táyà ọ̀bọ ni mo fi mú ẹ̀yẹn. Àti máa ń mú ayé má bàjẹ́ ni. Àbá ló ń fò yẹn o, ṣàlùkù kí bí mo yẹ fò. Ọwọ́ mi bá ẹ̀ máa pa ẹ̀ dànù mo ti sọ fún ẹ̀. Yé. Ó yá gbogbo ìbúra tó fẹ́ náà ẹgbẹ́ ẹ bá mi dáwọ́ bò ó gbogbo ìbúra tí fẹ́ náà ẹgbẹ́ mo pè yí o. Ó yẹ dẹ́gbẹ́ wò lójú kẹ́ ẹ wo ní bìtì bí òkú. Owó ti bà ẹ́. Ṣọ́ọ̀ṣì ń jà sí, èmi kí wàá lé o. Di Ọlápẹ̀lẹ́, ṣé kankan ò ṣe é? Ṣáńkó, ṣé wàá ókè? Mo wà ókè, kókó ṣe mí. Kí wá ló ṣe é tó mi ẹlẹ́ẹ̀lẹ́ báyìí? Ṣẹ́jẹ́ ò fúlò dáadáa lára ẹ mọ́ ni. Èèyàn ni ẹ o, mo máa ń gbádùn ẹ jù. Iṣẹ́ ló ṣe. Ó ṣe gan. Ọ̀rẹ́ mi. Ẹ kú sí ẹ̀mẹ̀ yẹn o. Ṣé ẹ ti dá yàrá yín lára yá tán? Ìwọ ọmọ onígídígbò yìí ó kàn ń gọ́ra ẹni. Ló rò pé gídígbò ẹ̀ yẹn ó lè ràn wá ni. Ọ̀njà gídígbò níwájú mọ́ sóò láyẹta. Wò ó lè jẹ méjì. Ìbọn kan pé ló máa pa ẹ́ dànù. Èmi ò fẹ́ kú o. Ọ̀gá mi, ọmọ ẹlẹ́tẹ̀ ìwò yẹn ó lóògùn gan o. Ó tẹ̀ ẹ̀rọ ìbọn mọ́ mi lọ́wọ́ láyẹ̀ kó súnmọ́ mi rárá. Ẹ ṣọ́ra fún gan o, ẹ ṣọ́ra fún o. Ọ̀gbẹ́ni ìwé eléyìí yóò láàánú o. Òun fọ́ ń bú àbí? Òun fojú di kú. Òun wọ̀run yànyàn bí ìgbà pò fẹ́ kú mọ́ àbí? Òun fojú di kú. Òun wọ̀run yànyàn bí ìgbà pò fẹ́ kú mọ́ àbí? Adéọlá. What? Irú kí lè lè fi Ìbàdàn irú eléyìí rí kẹ̀dẹ̀kẹ́. Àwọn tèmi yàtọ̀.
iṣẹ́ ló ṣe o. ó yẹ ẹ mú wọn. Adéọlá òun gbìyànjú gan o tún fẹnu mú ìbọn. bóyá oògùn tó fún mi torí kí n gbé sọ́rùn yẹn ló fà á. Àǹkú àti sọ́kù ní Jésù ṣé kankan ṣe yín. Ìyàbọ̀dé yìí ẹ tún wá mi kàn ẹ ṣeun gan o. Kí ni ìyẹn ti jàbọ̀ lọ́wọ́ mi bí kò mú fún wọn rárá. kí lélẹ̀ gbọ̀ngàn kan tó mú bí gbẹ̀. ọmọdé ló ń ṣe sẹ́nu fùrọ̀ ìdílé kíbò ni. bí sí ọdún fẹ́ kí tún tọ́jú rẹ̀ sí. wọ́n yà gbẹ̀mí kàyé tó fọ́ ọgbà yí ẹ lójú. Jagunlabi sódì jí sáyé báyìí. gbogbo ohun lè ṣẹlẹ̀ sí mi èmi lè mọ́ fàmúra mi o ẹjọ́ ẹ̀ má tàn ọmọ mi lẹ́bi rárá ọkọ̀ mọ̀ kọ̀ọ̀kan pa rẹ̀ káàdì mo ti gbọ́rọ̀ ni mi kò ní wá fún orí kóyà báyìí ìyá má jẹ mí gan o gbogbo mi lè pàápàá. pẹ̀lẹ́ mo kí ẹ pé o kú oríire ìròyìn ti kàn káàkiri pé wọ́n máa fún ẹ ní $100,000 wàá tún gba promotion lẹ́nu iṣẹ́ ẹ pẹ̀lú ẹ̀ lẹ́yìn yẹn ọ̀gá wa tún ní kí n sọ fún ẹ pé tó bá di ọ̀la ó gbúdọ̀ padà sí abúlé yín ayẹyẹ rẹpẹtẹ ó ti dúró díẹ̀ wọ́n ti fún ẹ nílé àti mọ́tò tí wọ́n máa gbé ẹ káàkiri odidi màálù náà máa pa fún ẹ wọ́n ti lọ sábàtíọ̀ láti lọ kó màálù oúnjẹ á sọ̀kalẹ̀ lóríṣiríṣi àlọ́ máa jẹun lọ lókù bóyá dolówó nìyẹn o. ó ṣe mo mà dúpẹ́ gidi gan ṣe gbé nígbẹ̀yìn gbẹ̀yìn mo padà wá sí oríire náà ọpẹ́lọpẹ́ ọmọ dáadáa tí mo kọ̀ wá yìí ẹ ṣeun mo dúpẹ́ o. wo àwọn tó máa padà lọ sí abúlé wa o tábà ti jókòó tá ti wọ̀ dáadáa lọ́hùn o ní àǹfààní láti wá máa kí wa. ṣé mo ṣáà lè máa ráìtì sí ẹ ṣá. kò sí wàhálà ó fi láti wá anytime lè ráìtì. wòrà àwọn tó ń wò lókè yẹn gbogbo àtọ́ bá ti ń lálẹ́ lọ́sàn-án àbí lóru kò máa rántí mi ni o èmi kò dẹ̀ nígbàgbé ẹ̀. ó ṣe gan mo dúpẹ́ mi náà nígbàgbé ẹ̀ máa gbìyànjú àti wá kí ẹ lábúlé yín.生活百遭因所为。